mo lè kí ẹni tó òṣùṣù tó gbèrú bí ètò yìí ṣe wáyé, mo kí lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ fi àkókò yìí sọ fún ẹni tó gbé ètò yìí kalẹ̀ pé ó má káàárẹ̀, ó tẹ̀síwájú, torí tó bá wù pẹ̀lú gbogbo owó pẹ̀lú wàhálà láti wo bí àkọ́kọ́ ṣe tòní ṣe bẹ̀rẹ̀ àti tẹ̀síwájú, ó lè dàbí pé wàá kó rẹ̀wẹ̀sì, ó ṣe máa ní nìyẹn. Ẹni tó bá máa tún lù ṣe máa ń wo orú nǹkan tó bá ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ lọ́balọ́ba wa. Mo fẹ́ fi àkókò yìí rọ ọmọ lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá pé kí oníkálukú wa kókó ọ̀tàn tó dáa, torí gbogbo tí ẹni tó ṣe yìí náà fẹ́ ṣe, ó fẹ́ kọ́ tán. Ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá lónìí tábàwọ̀ gbogbo àwa ẹ̀yà tó wà ní Nàìjíríà lónìí, ó dàbí Yorùbá ni a ò gbọ́ra wa yé. Ẹlẹ́mọ́ lẹ́mọ́, aláfẹ́ láfẹ́, Ọlọ́run má yẹ ká padà nù. Torí tẹ́lẹ́mọ́ bá lẹ́mọ́ káláfẹ́ bá láfẹ́, wọn ò lè pa nǹkan kan rárá. Ọ̀pọ̀lọpọ̀ ilé tabadé lónìí kò sí ọmọ káàárọ̀ oòjíire tó mọ bí èèyàn ṣe ń jí láàárọ̀ láti kúnlẹ̀ kí bàbá àti ìyá. Èdè Yorùbá ti wá di gbogbo nǹkan tó ti wá rẹ̀ yìí. Àwọn tó ń kọ́ wọn nílé ẹ̀kọ́ náà kò sí láti kọ́ wọn lédè Yorùbá. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí tí kò lè sí tìjú fún àwọn ọmọ wa, wọ́n lè wọ pátá lọ sí pátì àti ilé ló ti bẹ̀rẹ̀. Ẹ ò lè rí ilé tí baálé ilé, ìyálé ilé, bàbá ilé tó mọ ohun tó ń ṣe, ó jẹ́ kọ́ ọmọ Yorùbá jáde, ṣùgbọ́n ìwà kankan ni ó ti jọba nílẹ̀ Yorùbá. Gbogbo yẹn ni mo ṣe fẹ́ ẹni tó gbé ètò yìí kalẹ̀ ní pé ó máa fojú ẹ̀yìn. Ọlọ́run bá ṣe wọ́n ṣe. Ojú èèyàn méjì tàbí mẹ́ta ló wà bí ó ti wà nínú ìtàn lónìí pé àwọn ló kọ́kọ́ fi nǹkan ìdílé, wọ́n máa káàárẹ̀. Ọ̀rọ̀ mọ́rán ní òjò báyìí lọ. Ẹ ṣé púpọ̀.